kú dédé àsìkò gbogbo bí tẹ́ ti ń gbọ́ mi lé lóko tàbí lẹ́yìn òde, ẹ jẹ́ kí á gbàdúrà. Bàbá wa Ọlọ́run wa olùfẹ́ wa wọn, ọba tí kò fi wá sílẹ̀, a dúpẹ́ fún àánú àtọ́jú rere náà láti àrígbà ọ láti tún rí ọjọ́ àbámẹ́ta mìíràn nínú oṣù kẹrin. Gbogbo ìyìn àti ọlá ni fún orúkọ mímọ́ yín o. Ọ̀rọ̀ tí a ò gbéyàwó lẹ́ni kó ṣe ayé ọkàn àti ara wa ní rere, kó má ṣe lòdì sí wa ní ọjọ́ ìdájọ́. Ká jẹ́ olùgbọ́ àti olùṣe ọ̀rọ̀ náà, nítorí tí a gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín ní orúkọ Jésù. Ìwé ọ̀run ṣíṣí tí a tẹ ọwọ́ olùṣọ́ àgùntàn yín náà kọ Adéjàre Adébóyè kọ. Ìní ọjọ́ 12 oṣù kẹrin. Àkòrí tí a ò gbéyàwó lẹ́ni sọ wípé yan àwọn alábàárìn rẹ dáadáa. Yan àwọn alábàárìn rẹ dáradára. A mú àkọ́sórí wa nínú ìwé orin Dáfídì orí ìkíní ẹsẹ̀ ìkíní. Orin Dáfídì orí ìkíní ẹsẹ̀ ìkíní. Ìbùkún ni fún ọkùnrin náà tí kò rìn ní ìmọ̀ àwọn ènìyàn búburú, tí kò sì dúró ní ọ̀nà àwọn ẹlẹ́ṣẹ̀, àti tí kò jókòó ní ibùjókòó àwọn ẹlẹ́gàn. Nígbà tí a mú bíbélì kíkà wa nínú ìwé Króníkà kejì orí 20 ẹsẹ̀ 15 títí di ẹsẹ̀ 17. Króníkà kejì orí 20 ẹsẹ̀ 15 títí di ẹsẹ̀ 17. Àti lẹ́yìn èyí ni Jèhóṣáfátì ọba Júdà dà ara rẹ̀ pọ̀ mọ́ Àhásíà ọba Ísírẹ́lì, ẹni tó ṣe búburú gidigidi. Ó sì dà ara rẹ̀ pọ̀ mọ́ láti kan ọkọ̀ láti lọ sí Tásísì. Wọ́n sì kọ ọkọ̀ ní Esau ti Gébérì. Nígbà náà ni Eliésárì ọmọ Dòdófá ti Mérésà sọtẹ́lẹ̀ sí Jèhóṣáfátì wípé, nítorí tí ìwọ ti dà ara rẹ pọ̀ mọ́ Àhásíà, Olúwa ti bà iṣẹ́ rẹ jẹ́ o. Àwọn ọkọ̀ náà sì fọ́ o, wọn kò sì lè lọ sí Tásísì. Wàyí ẹ tẹ́tí bẹ̀rẹ̀ jẹ́ láti gbọ́ ohun tí olùṣọ́ àgùntàn yín náà kọ Adéjàre Adébóyè ní fún wa ní èní ọjọ́ àbámẹ́ta. Ibi tí o bá fúrúgbìn sí yóò sọ ohun tí ìwọ yóò mú jáde tí ìwọ yóò kórè. Nínú ìwé òwe afúrúgbìn, ilẹ̀ 4 ni a ṣe ìdámọ̀ rẹ̀, ṣùgbọ́n ọ̀kan ṣoṣo ló mú ìkórè wá. Ilẹ̀ 3 yóò wù, tó kù kò mú nǹkan kan wá o. Ìwé Máàkù orí 4 ẹsẹ̀ 7 dé 9. Mo gbàdúrà fún ọ lónìí o, ìwọ kì yóò gbìn sórí ilẹ̀ aṣálẹ̀ ní orúkọ Jésù. Àṣálẹ̀ ilẹ̀ lè jẹ́ ènìyàn kan, ilé iṣẹ́ kan, tàbí ilé kan pàtó. Àwọn ènìyàn kan kó wọ inú ilé tuntun, ohun gbogbo tí wọ́n ti ṣiṣẹ́ fún ó sì dúró lójijì. Àwọn ènìyàn kan kó wọ inú ilé tuntun, ohun gbogbo tí wọ́n ti ṣiṣẹ́ fún níṣe ni ó dúró ní òjijì. Àwọn kan wọ ìbáṣepọ̀ tuntun tàbí bẹ̀rẹ̀ ìbádókòwò tuntun, ohun gbogbo tí wọ́n ti kó jọ fún ọdún sẹ́yìn níṣe ni ó wó lulẹ̀. Jèhóṣáfátì jẹ́ àpẹẹrẹ ènìyàn kan tí ó wọ inú ìbádòwòpọ̀ pẹ̀lú àwọn ènìyàn tó jẹ́ aṣálẹ̀ ilẹ̀. Bí ó tilẹ̀ jẹ́ pé ọkùnrin olódodo ni òun o, ó wọ inú ìbáṣepọ̀ pẹ̀lú àwọn aláìwà bí Ọlọ́run ènìyàn. Àkọ́kọ́, ó di ọ̀rẹ́ pẹ̀lú Áhábù ẹlẹ́ṣẹ̀ àti ọba ìkà. Ó sì fẹ́rẹ̀ sọ ẹ̀mí rẹ̀ nù lójú ogun, bí kò bá ṣe pé Ọlọ́run dá sí i. Ìwé àwọn ọba kìíní orí 22 ẹsẹ̀ 1 títí dé ẹsẹ̀ 23. Lẹ́yìn náà, bí a ṣe ń kà nínú bíbélì kíkà wa tòní, ó dà ara rẹ̀ pọ̀ mọ́ ọmọ Áhábù, Asa, ọba ìkà mìíràn. Wọ́n sì jọ ṣe àwọn ọkọ̀ ojú omi láti lọ sí Tásísì. Àwọn ọkọ̀ náà bàjẹ́ o. Ìrìn àjò tí wọ́n pinnu láti rìn náà ó kùnà, nítorí Jèhóṣáfátì bá ènìyàn tó jẹ́ aṣálẹ̀ ilẹ̀ dòwò pọ̀. Ẹni tí o bá dòwò pọ̀, ó ní ṣe pẹ̀lú ayé rẹ àti àyànmọ́ rẹ o. Ó ní ṣe pẹ̀lú rẹ púpọ̀. Tí o bá ìkà ènìyàn dòwò pọ̀, ìgbìyànjú rẹ yóò já sí asán o, nítorí Ọlọ́run bínú sí àwọn ìkà lójoojúmọ́. Ìwé orin Dáfídì orí 7 ẹsẹ̀ 11. Mo gbàdúrà fún ọ, o kò ní bá ènìyàn tí ọ̀run ti sàmì sí fún ìparun rìn láéláé. Ìgbìyànjú rẹ kò ní já sí asán o, nítorí ìbádòwòpọ̀ rẹ ní orúkọ Jésù. Àmín. Aláìgbọ́ràn ènìyàn jẹ́ ènìyàn mìíràn tó léwu láti máa bá rìn. Nígbà tí o bá irú ẹni bẹ́ẹ̀ rìn, o gbìn sórí ilẹ̀ kọnkéré ni, nítorí àìgbọ́ràn máa ń ṣe ọ̀run lórí ènìyàn.
Jónà jẹ́ àpẹẹrẹ irú ẹni bẹ́ẹ̀ o. Ó kó bá àwọn ènìyàn tó wà nínú ọkọ̀ tó ń lọ sí Tásísì nítorí àìgbọ́ràn rẹ̀. Bí ó tilẹ̀ jẹ́ pé wọn kò sọ ẹ̀mí wọn nù o, ṣùgbọ́n wọ́n pàdánù gbogbo ẹrù wọn nítorí èrò ọkọ̀ kan tí ó jẹ́ aláìgbọ́ràn. Ìwé Jónà orí kìíní ẹsẹ̀ ìkíní dé ìkarùn-ún. Nígbà tí o bá da ara rẹ pọ̀ mọ́ aláìgbọ́ràn ènìyàn, ìwọ yóò pàdánù. Ní orúkọ tó ju gbogbo orúkọ lọ, mo gbàdúrà pé a ó ya gbogbo àwọn aláìgbọ́ràn o, kí o má bàa jìyà tí o kò mọ ìdí nípa rẹ̀. Kókó àdúrà: Bàbá, jọ̀wọ́ ràn mí lọ́wọ́ láti má ṣe kẹ́gbẹ́ pẹ̀lú àwọn alábàárìn tí kò ní so èso. Ẹja sọ pé bàbá mi, Olúwa ẹ jọ̀wọ́ ẹ ràn mí lọ́wọ́ kí n má kẹ́gbẹ́ pẹ̀lú àwọn alábàárìn tí kò ní so èso rere. Olúwa yóò sì ràn wá lọ́wọ́ ní orúkọ Jésù. Olúbùkọ́lá Ayako ní orúkọ mi. Ẹ máa bá mi like, ẹ máa share, ẹ máa comment nípa ẹ̀ kí àwọn ènìyàn kí wọ́n lè jẹ àǹfààní ọ̀run ṣíṣí Yorùbá. Nání nàní nàní o, wa ní nàní nàní o, ọmọ sẹ́kì gìtà nàní ẹ̀kọ́ igi ó dàbọ̀.